Ilé-ẹjọ́ ti ní kí wọ́n gbé Portable lọ sí ọgbà ẹ̀wọ̀n báyìí. Gbajúgbajà òǹkọrin ṣèwọ́ṣèwọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Habib Òkìkíọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable, òun náà ní ilé-ẹjọ́ ti ní kí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n lásìkò yìí. Ilé-ẹjọ́ eléyìí tó jẹ́ ilé-ẹjọ́ gíga tí ń bẹ nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn, òun náà ni ó ti pé lórí ẹ̀sùn oníga mẹ́sàn-án tí wọ́n kà sí Portable lẹ́sẹ̀, òun náà ni wọ́n fi pé kó lọ rèé mọ́ gbájú táyé ní ọgbà ẹ̀wọ̀n lásìkò yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn Olúṣèyí Babáṣèyí sọ di mímọ̀, òun náà ló ti pé àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Portable lẹ́sẹ̀, òun náà ni ẹ̀sùn ìfi ọwọ́ ọlá gbáni lójú àti ẹ̀sùn olè jíjà, tó ń ti wípé wọ́n ní Portable òun náà ni ó ń wu àwọn ìwà kan tí ó lè gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn eléyìí tí wọ́n bẹ ní àyíká àti agbègbè rẹ̀. Nínú fọ́nrán kan eléyìí tí ó ń jà rìnrìn nílẹ̀, òun náà ló fi hàn níbi tí Portable ti ń lu ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀ Àṣàbí Simple, tó sì di pé ó mú ẹ̀jẹ̀ ní ara ọmọbìnrin náà. Ọ̀rọ̀ ọ̀hún náà ni ó ti wá dé ilé ẹjọ́ lásìkò yìí, tí wọ́n sì pé lára àwọn èèyàn eléyìí tí wọ́n fara gbá nínú ìwà tí Portable hù, òun náà láti rí àwọn àbúrò Àṣàbí Simple. Wọ́n ní èyí òun náà ló jẹ́ kí wọ́n fi òfin gbé tó sì fi bára rẹ̀ níwájú ilé ẹjọ́. Lára àwọn ẹ̀sùn mìíràn tí wọ́n tún fi kàn án, òun náà ni ẹ̀sùn wípé Portable ó ní ó ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ kan tí wọ́n pè ní Mercedes Benz tí owó rẹ̀ tó mílíọ̀nù 12 náírà, eyín ní agbègbè ibì kan nípínlẹ̀ Ògùn. Ọkọ̀ ọ̀hún tí wọ́n sì pé ẹjọ́ rẹ̀ ó wà lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn Portable. Nígbà tí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ó wá máa gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, òun náà ló wí pé kí Portable máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà látàrí bí wọn ò ti rí àwọn èèyàn eléyìí tí wọ́n pe ẹjọ́ tako Portable níwájú ilé ẹjọ́. Ó wá pé kàkà tí Portable ó fi gba ilé rẹ̀ lọ àbí tí wọ́n fi gba béèlì rẹ̀, kí ó lọ rèé mọ́ gbájú táyé ní ọgbà ẹ̀wọ̀n títí yóò fi di ọjọ́ 19 oṣù kínní ọdún eléyìí tá a wà yìí, tí àwọn èèyàn tí wọ́n rojọ́ mọ́ Portable lẹ́sẹ̀ wọn ò fi wà níwájú ilé ẹjọ́. Fún àwọn ìròyìn bí èyí sí ẹ kàn sí wa lójú òpó ẹ̀rọ ayélujára gbogbo pẹ̀lú Diamond TV Channel. Ẹ ṣé púpọ̀.